Bismillahirrahmanirrahim. Dr. Pleasant Beats Alafia. Angeli Mionisu. Aleluya. Lalakuba yaku walaru waba. Ewe nja. Lalakuba yaku walaru waba. Ewe nja. Ewe nja. Ewe nja. Ewe nja. I wanna meet up on Zoom. Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allah ruwaba. Oki gbogbo wa loko. Gbogbo likibi ti Olorun ti ni ke ni afani lati ma mu yo. Obi ti e fi wo mi fo ti e fi gbo mi ti lo. Emi na ni omo yin akuro yi olufe yin do ko ti o lati mi tayi bo si ni je. Aisan o kere o to bi Olorun fi kan bi Olorun fi kan ni ko kan ba. Gbogbo wa la laisan. Aya fi eni ti Olorun ba wo san. Ki Olorun ko mo wa fi aisan ti o ni gbogun Olorun fi kan wa arun te ri yen arun kun arun kan bi nkan te yan ni te ba ri awon ti arun si awon to wa n ku arun omo ati lowo ati nura arun kekere ati nla Olorun fi kan bi Olorun fi kan fi kan ya lo fi kan yin te wo bi nitori pe eni to ba ti se ori o mo nkan ti a so arun oporisirisi bẹẹ ni aisan naa si tẹle se gbogbo nkan yi gbogbo ẹ ara pati ile aye ni ẹ wa ri pati buruku ile aye Olorun fi kan mi o mo fi kan gbogbo ju to n wo mi leni mo fi kan ọmọ mi mo fi kan ya mi awọn alaburupọ ni aye Olorun ni fi aburu si wa Olorun ni fa wa le faye mu ni oni kini mo fẹ mu wa fun wa ni oni se ri kini yi. O da ti a ba le ile o da ti a ba le ile nkan oyi mo wa fun wa ni oni oyi oyi eni ti oyi ba gbe ri oni mo nkan ti mo so Olorun ni fi oyi Olorun ni je ko kọlu mi ko kọlu ọmọ mi ko kọlu iyawo mi ko ni kọlu gbogbo wa tawọn biba yi ko ni kọlu mi o ko ni kọlu iyawo mi ko ni kọlu awọn ọmọ mi ko ni kọlu gbogbo wa pẹlu ase Olorun. Oyi nkan oyi mo wa fun wa ni oni ti e ri oyi gbogbo enikẹni to ba ti ti oyi e mo je ka mo je enikan ti o mo gberun bonu aro mo fe na o da oyi oyi oju atoyi inu ko se yi to da Olorun mo fi se enikan okan wa awon to wa npo re ki Olorun ko ba wa mu won lara da Olorun ba mu won lara da ko mo gbe sori wa o ko mo gbe sori mi ko mo gbe sori awon mo mi ko mo gbe sori aya mi ko mo gbe sori ko to ni anfani lati mo leni tọmọtọmọ yín tayata ya pátá olóòdì jésù wa ẹ wá rí kí làá mọ wá fún nǹkan yìí gbogbo wa la mọ sùkò àgbàdo àgbàdo tá a jẹ tá a jù sùkò yẹn àmì èyí tí a bá sàn lórí àtàn ló ti ń dájú ẹ jẹ ká a jó nìkan pẹ̀lú ìdí àtàrí kan tí a bá ti jó pẹ̀lú ìdí àtàrí kan ẹ jẹ ká a lọkún náà ká a dá sínú yín a lè bu síbí kan ká a bu sínú yín kí ẹni tó ń bá ní òyì kò mọ ńlá pẹ̀lú àṣẹ Ọlọ́run òyì ojú ni o òyì inú ni o ó máa filẹ̀ lágbára Ọlọ́run òyì burúkú òní kọ́ wa tọmọtọmọ tayataya pẹ̀lú àṣẹ Ọlọ́run eléyìí ni oògùn òyì tí mo máa fún wa ní òní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ lórí ètò yìí náà ni pé a máa ń sọ̀rọ̀ nípa nǹkan àwòsàn náà ni a máa ń sọ̀rọ̀ rẹ̀ níbí báyìí ẹ wá rí èyí tí mo máa fún wa lónìí náà ni oògùn òyì ni bí a ṣe máa ń lo sùpò àgbàdo orí àtàn àgbàdo kọ o ẹ mọ̀sí mi gbọ́ o àgbàdo tá a ti jẹ sùkú ẹ tí wọ́n dànù tí wọ́n á lo dà sórí àtàn ò la fẹ́ lò pẹ̀lú jíjẹ àtàrí kan là á jò tá a bá ti jó tẹ́ jẹ́ ká lọ́kún náà ká wa bu síbì kan bẹ̀ tàbí síbì méjì ká bu sínú oyin oyin gan gidi ẹni tó ní òyì lójú kó mọ wa la díẹ̀díẹ̀ títí tó mọ̀ fi la tán bó jẹ́ kó mọ kékeré ni bó jẹ́ àgbàlagbà ni a mọ̀ la díẹ̀díẹ̀ títí tí ó fi lò tán oyin gidi ni a mọ̀ fi lò ó oyin gidi la mọ̀ fi lò ó a bù sínú oyin la mọ̀ la torí pé oyin gan tẹ́rí yẹn náà ìwòsàn náà ni àmọ́ gbàrọ́ gbogbo oyin ti pọ́n ta oyin náà lóyin ń jẹ́ oyin náà lóyin kọ́ orin ìrèké náà oyin náà ni orin ṣúgà oyin náà ni àmọ́ oyin gbogbo tá a bá ti fẹ́ lo orin tẹ́ bá sọ fún oyin gidi náà tẹ́ bá lórin ṣúgà náà ni kọ́ wọ́n gbé fi ń kọ́ ọ̀la ṣe fẹ́ mọ̀ tá a bá ṣe àti káàrọ̀ ni kàdà sí oyin kàmọ̀lá pẹ̀lú àṣẹ ọlọ́run jùlọ fi wálẹ̀ pẹ̀lú àṣẹ ọlọ́run ọ̀rọ̀ mi wá gbẹ̀ lọ́nà báyìí o orúkọ mi náà ni dr mutiel àti mutiel ayemisi oúnjẹ tó bá dìgbà mi àtọmọ sọrọ mi lórí ètò mi lórí ètò yìí náà ni ẹ dábọ̀.